ẹ kú dédé àkókò yìí. Ìròyìn ajá àbálẹ yìí náà ló balẹ̀ ní ìkànnì sanvatis radio tv ìkànnì tẹ́ ti mọ̀ bí ẹni mowó. Òní ni ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹjọ ọdún 2024 léyìí tó bọ́ sí ọjọ́ àlàmísì ọjọ́bọ̀. Gbogbo wa báyìí ni ọlọ́run máa dá àkólọ wa padà ní ìlọ́po ìlọ́po tó jẹ́ pé ibi a fi ọkàn rí sí ibi a fi ọkàn rí sí orí máa dáhùn níbẹ̀ tí a dẹ̀ máa rí àánú ọlọ́run ọba gbà tá à ní rí bó ń ṣẹ̀ṣẹ̀. Abídèmí yusuf lórúkọ mi èmi lọmọ sọkùnrin ọ̀rọ̀ kò gbóhùn ilé ọmọ onípò àlẹ́ ìlú ọmọ alẹ́ tó ìjọba ọmọ yán ọ̀bọ́kàrẹ́ yín abara funfun ọkà abara mìrìnjọ. Ìròyìn ajá balẹ̀ yín náà ló balẹ̀ sẹ ẹjá tètè ṣe ní Kwara ṣèṣà ní kánmọ́kánmọ́ kí n gbé yín débẹ̀ kí n mọ́ ja yín bọ́lẹ̀ àní kí n ja yín bẹ́tà kí n mọ́ sọ di lítà kí n tẹ̀ sí yín létí kí n mọ́ jẹ́ ó tẹ̀tì torí pé ní gbogbo ògbà mo fìdí ti àpótí hàn yín torí ẹ̀yìn tẹ́ ń fẹ́ wa tẹ́ ń fẹ́ wa bẹ́ fùkátà tẹ́ ẹ̀dẹ̀ ń gbádùn wa tẹ́ ń ṣe kìnní tẹ́ ń lẹ́kùẹ̀ pẹ̀lú wa. Ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ láti ilé ìfowópamọ́ GT Bank eléyìí tá a mọ̀ sí Guaranteed Trust Bank. Wọ́n ní wọ́n ti ké síta báyìí gbogbo àwọn kíni ìgbìmọ̀ GT Bank káàkiri jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pétọ̀. Wàhálà ti wà o, wàhálà ti wà o ní àwọn amòkùnṣèkà eléyìí tó pé wọ́n máa wọrí àkáǹtì alákáǹtì àbí ayélukára-bí-ajé oní ayélukára-bí-ajé tó pé wọ́n máa ń dán idán tí wọ́n wò níbẹ̀ tí wọ́n sọ di tiwọn tá a mọ̀ sí hackers. Wọ́n ní àwọn hackers ti pé kó fa ayélukára-bí-ajé GT Bank tá a mọ̀ sí website. Wọ́n lélẹ̀ ni wọ́n pariwo ọ̀hún síta ní àyà àná nígbà tí wọ́n ń sọ̀rọ̀ pé ẹ wò ó bẹ́ẹ̀ nìkan bá sẹ́ndí mẹ́sẹ́jì sí yín látòrí GT pé kó o sọ̀mítà àwọn nǹkankan mọ́ nǹkankan wọ́n dá wọn lóhùn o. Wọ́n fi bí fi àbí nǹkankan àbí ẹ̀nàì àbí anything àbí fún àkáńtì ń bẹ wọ́n fi lẹ̀ o torí pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ní abala igun ọ̀dọ̀ GT. Ìgbìmọ̀ CBN Central Bank of Nigeria yẹn báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ Yemí Kàdúṣù. Wọ́n ti sọ pé nítawọn ọ̀bá wí ẹ mọ̀mọ̀wé àti pé ibi táwọn ọ̀bá fi iṣu sí pé èèyàn bá gúnbẹ̀ lódó ariwo ní jẹ́ kí ará àdúgbò ṣe kínni kí wọ́n sùn o. Wọ́n ní ìgbìmọ̀ CBN ní àwọn ò sọ pé kí àwọn ọmọ Nàìjíríà mọ sọ̀mìtì àwọn nǹkan kan mọ́ nǹkan kan ìyẹn lójú pọ̀nà pé láti fún àwọn tí ò níṣẹ́ àwọn kọ̀ọ̀kan ní iṣẹ́ ní ọ̀dọ̀ CBN Central Bank of Nigeria. Tá a bá dẹ̀ gbàgbé bí ọjọ́ mélòó kan ní ìròyìn kan jáde tí wọ́n ní ìgbìmọ̀ CBN wọ́n mọ̀ ti ní kí wọ́n mọ sọ̀mìtì application lórí ẹ̀rọ ayélujára bí ajé lójú pọ̀nà pẹ̀tọ̀ wọ́n fẹ́ recruit àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan ṣùgbọ́n ní báyìí olórí ìgbìmọ̀ yìí ti deny pé ń bo àwí bẹ́ẹ̀ àsọ bẹ́ẹ̀ o. Ní tá a bá ti wí ẹ wò ó ẹ̀yin tí ẹ mọ̀mọ̀ wí ẹ mọ̀mọ̀ sọ ní tá a bá sọ torí pé tẹ bá ti ń ṣe bẹ́ẹ̀ kò ní láǹfààní àti láìrin kò dẹ̀ ní ìròyìn òfegè ni ọkàn máa wá sí etí gbọ̀nyìn. Ẹni ọdún 91 kan rèé 91 years tó wà lára àwọn olówó káàkiri àgbáńlá ayé tá a bá ń sọ nípa austrian billionaire ọmọ bíbí orílẹ̀-èdè austria ni ìyẹn richard lugner ló ti papòdà ní àná báyìí lẹ́ni ọdún 91 years of age lẹ́yìn tó fẹ́ ìyàwó kẹfà. Wọ́n ní ìyàwó kẹfà ni bàbá yìí fẹ́ lélẹ̀ tó jẹ́ pé kò tí ì ju bí oṣù méjì lọ tó fẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹfà tóun jẹ́ ẹni ọdún 42 42 years of age torúkọ tiẹ̀ ń jẹ́ simon. Wọ́n ní lẹ́yìn bí oṣù méjì tí bàbá yìí fẹ́ tán wọ́n ní wọ́n jọ ń gbé sí ilé wọn ti ń bẹ ní venezi villa ìyẹn ní lugner yẹn olówó yẹn àti ìyàwó ẹ̀ tó ẹ̀ṣẹ̀ fẹ́ ìyẹn ẹlẹ́ẹ̀kẹfà yẹn tí gbé ayé wọn dẹ̀ ń ṣe kíni tí ń sẹ́ndẹ̀rẹ̀ mẹ́ǹdẹ̀ tí gbogbo ẹ̀ láàrin tí ń tanná green tí ò tan red o. ṣùgbọ́n euro ní tènìyàn ṣíṣe ní tọlọ́hún kò bàbá yìí náà kó yọ síbí nínú ọ̀fadà ráìsì tí ń jẹ àbí kó lóun mú ògì gbóná mọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní kọfí tí wọ́n pò fún bàbá olówó yìí láàárọ̀ bàbá yìí náà máa ń gbádùn ẹ̀yìn pọ́nà lámọ̀ ni òṣùgbọ́n ikú níbo o ti dé bus stop àwé ìwọ richard lugner ìhàyín gangan ni ìwà àtayé ó ti jọ ju ọ́ síra yín pẹ̀tọ̀ ọ́dìgbà kan ná ọ́dàbọ̀ lédè kúkúrú ọ̀kan gbòógì nínú àwọn olówó káàkiri àgbáńlá ayé tó jẹ́ mọ́bí orílẹ̀-èdè austria yẹn richard lugner ó papòdà ìyẹn ni ọdún 91 years of age lẹ́yìn oṣù méjì tó fẹ́ ìyàwó kẹfà ẹni ọdún 42 42 years of age simon ìyẹn ní apá sẹ́ńtà igun ibi ibẹ̀ yẹn. Tó gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ ti sọ báyìí wípé ogúnjọ oṣù kẹjọ ìyẹn oṣù tá a wà ń bẹ̀ yìí ogúnjọ ẹ̀ wọ́n ní on the 20th of august
àwọn máa declare fún gbogbo yín ẹ lọ sinmi o, ìyẹn public holiday. Gbogbo òṣìṣẹ́ pátá ẹgbẹ́lẹ̀ yín ẹrùkà, ẹ tí ó rusẹ̀mù, ẹ tí ó sì rẹsì, ẹ tí ó da ìwà alágbàdo àdàlú ná, ẹ sùn kẹ ẹ jẹun kẹ ẹ ṣe kíni kẹ ẹ ní ìsinmi ayọ̀. Torí pé on the 20 nínú oṣù yìí gangan ló máa jẹ́ àyájọ́ ìṣẹ̀ṣe, ìyẹn tá a mọ̀ sí ìṣẹ̀ṣe dè. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, bí bàbá ti fi ọ̀rọ̀ yìí léde pé kò séwé kò ségbòni, àti pé iṣẹ́ téèyàn bá ṣe tí ò ní ìsinmi bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tí ó bá tọ́ sí kéèyàn bọlá fún ẹjá bù fún o. Ìṣẹ̀ṣe náà ò kéré, ṣé ìṣẹ̀ṣe wá kéré ni? Ìṣẹ̀ṣe ò kéré o. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe declare níbi ibẹ̀ yẹn. Ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Kano wọn ni àwọn olùfẹ̀hónúhàn èyí tán ṣe tadarí tó parí láìpẹ́ láìpẹ́, wọn ni wọ́n mọ̀ bàǹkẹ́jẹ́. Ó mọ̀ yàtọ̀ sí pé nǹkan tó wà lórí ipa pé ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Kano wọn ni nílé gàǹdújé, nílé gàǹdújé wọn ni wọ́n bàǹkẹ́jẹ́ o, wọn ni wọ́n bàǹkẹ́jẹ́. Kódà gbogbo òwe tí gàǹdújé fi ń jẹ́jọ́ wípé ìṣòwò ìlú mọ̀kumọ̀ku ìkówó jẹ, wọn ni wọ́n sọ pé wọ́n ti kó gbogbo òwe lọ. Èmi ọ̀mọ tán fẹ́ fìwé ṣe o, bí irọ́ ní parọ́ fúnrọ́ ni Ọlọ́run ó ṣàánú wa. Ìwé tí gàǹdújé fi ń jẹ́jọ́ ni àwọn tán wá ń ṣe ìfẹ̀hónúhàn tán wọlé tán kẹ́rù tán lù ti gbogbo ilé, wọn ni wọn ti kówe lọ o. Gẹ́gẹ́ bí ròyìn tí ń jáde ní ibi ibẹ̀ yẹn, gómìnà ìpínlẹ̀ Kano lọ́wọ́lọ́wọ́ ìgangan Abubakar Bello Yusuf ni sọ̀rọ̀ fáwọn oníròyìn wípé àwọn lọ kí gàǹdújé, àwọn dẹ̀dé ilé ẹjọ́ náà. Wọ́n ní ṣùgbọ́n ẹjọ́ ò ní lè kọ̀ntínú lórí pé wọ́n ní gàǹdújé Abdullahi Gàǹdújé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, wọ́n ní àwọn owó kọ̀ọ̀kan tí bàbá yìí kó mì, wọ́n ní ìwé tí òbí mọ jẹ́jọ́ pé ń bolẹ̀ dawó yìí sí tí ó wà lọ́wọ́ bàbá yìí, wọ́n ní wọ́n ti kó lọ. Nídìí èyí wọ́n ní ìgbẹ́jọ́ ò ní láǹfààní àti lọ. Tá a bá dẹ̀ wo ìgbẹ́jọ́, kìí ṣe gàǹdújé nìkan ni ilé ẹjọ́ pè lẹ́jọ́. Wọ́n pe ìyàwó ẹ̀ Afsat, wọ́n ní wọ́n pe ọmọ ẹ̀ náà Umar tó dẹ̀ jẹ́ wípé àti gàǹdújé náà lórí ẹ̀sùn mẹ́jọ, ẹ̀sùn mẹ́jọ àtàwọn márùn-ún míì, wọ́n jẹ́ mẹ́jọ èèyàn mẹ́jọ, ẹ̀sùn mẹ́jọ ẹnì kọ̀ọ̀kan, ẹ̀sùn mẹ́jọ mẹ́jọ pé ìbolẹ̀ kówó yìí sí owó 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 ìmọ̀lẹ́ wà. Àwọn owó báyìí owó báyìí owó báyìí nígbà tẹ jẹ́ gómìnà yẹn ọ̀gbẹ́ni Gàǹdújé, ọmọ yín náà káwọn owó báyìí, ìyàwó yín náà owó báyìí, abalákàntì ẹ̀ àtàwọn márùn-ún yòókù yín náà, ìbolẹ̀ kó o sí. Wọ́n ní ẹjọ́ dàbí èpo ti fẹ́ parí báyìí o, ẹjọ́ ti tẹnubodò torí pé ìwé ìpẹ̀jọ́ wọn ni wọ́n ti kó lọ. Àwọn ni gómìnà gangan ló ní wọ́n ti kówe lọ, ìyẹn ni pé ẹ̀palẹ̀ ẹjọ́ mọ́ kò sẹ́jọ́ mọ́ tó. Ilé abẹnugọ̀ngọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí House of Representatives wọ́n ní ẹ gbọ́ ìwé ìpẹ̀jọ́ wípé ẹni tí ọba mọ national anthem, eléyìí tí wọ́n ní wọ́n sọ bí ọjọ́ mélòó kan pé ẹni tí ọba ti mọ national anthem titun eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ẹran lẹ́wọ̀n, ẹ̀wọ̀n ní kẹ́ ẹ mọ́ ọ̀rán wọn, ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ní báyìí wọ́n ní wọ́n ti jáwọ́ nú ọ̀rọ̀ yìí, wọ́n nítorí ìwé tí wọ́n fẹ́ tọwọ́ bọ̀ wípé ẹni tí ọba ti lè ka national anthem titun eléyìí ti ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí ẹ mọ́ ọ̀rán lẹ́wọ̀n o. Wọ́n ní mo rò pé wọ́n tún jọ jíròrò lórí ọ̀rọ̀ yìí padà wípé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ̀, àti pé ọmọṣẹ̀ ẹ torí ẹ̀ bomi gbóná tínú yín bá rọ̀ orí ọmọ tó ti bó tòròtòrò ń kọ́. Wọ́n ní gbogbo eléyìí náà ni wọ́n rúpọ̀ láàrin ara wọn tí wọ́n fi wá tún ọ̀rọ̀ yìí rò pé ẹ má jà sí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ní báyìí gẹ́gẹ́ bí olórí ilé, ìyẹn tá a bá ń sọ̀rọ̀ nípa olórí abẹnugọ̀ngọ̀ ìyẹn ilé ìgbìmọ̀ aṣòfin House of Representatives tó jẹ́ olórí wọn gangan bàbá yìí náà ni mo kọ̀nfàmù ẹ̀, ìyẹn honorable Abbas Tajudeen. Ó ní mo kọ̀nfàmù ẹ̀ o, lóòótọ́ la sọ tẹ́lẹ̀ wípé kí wọ́n mọ rán gbogbo ẹni tí ọba ti mọ national anthem, ó tiẹ̀ kéré pin, ó kéré pin ẹ̀wọ̀n ọdún mẹ́wàá. Ọmọ rán wọn ní ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá ẹni tí ọba ti mọ, tàbí kọ́ san fáìnì owó ìtanràn ₦5 million. Ṣùgbọ́n ní báyìí a tó tún gbogbo ọ̀rọ̀ èrò wípé irọ́ nígbà tá a bá ní ká mọ̀ ṣe é, ọ̀pọ̀lọpọ̀ ọmọ nàìjíríà láàrán ní ẹ̀wọ̀n láìṣẹ̀ láìro léṣù pé wọn mọ national anthem. Wọ́n ní gbogbo eléyìí láti wá tún rò wípé a gbégbà ọ̀nà bòmíì, ọ̀nà bòmíì tá a gbégbà yẹn ẹ̀yìn ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko káàbàtà ẹ mọ́ fòyà tó bá ti tó àsìkò àti gbé e jáde fún yín pé tọ̀ pẹ̀nátì ìjìyà tí ó wà nú ẹni tí ọba mọ national anthem nítorí kò sí ìwúrí inú pé kéèyàn mọ̀ national anthem Nàìjíríà kìí ṣe nǹkan rè. Ṣé ẹ mọ̀ pé national anthem yìí ìní ò di ráìsì fún yàn lórí tébù, ìní ò di ẹ̀wà, ní ò di àmàlà, ní ò di búrẹ́dì, ní ò di gbogbo nǹkan. Bẹ́ẹ̀ bá ti lè ka national anthem kálukú ọkàn mọ yó lọ ní paripàyèpò. Ọlọ́run ọ̀ṣàánú lórílẹ̀-èdè iṣẹ́
ani won de fin to ye kan sele won mo sin ti o to si won rara won fi kini kan le won mo palapalapa eni ani iye alokobo won bokobo olohun le bo igba bere igba okun se bi to kan re se bi ti oro wa kan national anthem se papo mo ilu to le kokoko se national anthem ti gbogbo mo Nigeria ba ti mo ni o so ilu idi igbadun irorun ati ifokanbalẹ to eja mo wo bo olohun isoba ka baba fowo le ran wo se kini in wo se omo ede abi ka ku se se ti e alagbada na lowo tele orun oba to tesamo bi eni te kini e bi eni te rogi o tun taye bi en te be sheet ba mi o de sun lori kankan be ko bi me nikan bi won mo pe laipe o mo da si oro Nigeria ni dada gbogbo awon asiwaju buruku ta ni iyi tin fi obe eyin je wan su ti won si wa bo se wu won ki won se be ki won di kini ki won mo fi ipo yi kan mo fi pitan pe ngba kan ri ti Nigeria yududududu awon lawon wa nibe sugbon olodun ti lo awon eyan re bayi awon ti ku nbe niyan odun be lo Nigeria government ijoba apapo orilede Nigeria ti fopinde owo kan ti lo bi 83 billion naira won ni owo yi ni won gba lowo awon ti se kini ti won se agbodegba bi igileyin ogba fun awon ensas protest iye awon to protest ensas awon protester yen won ni nipa enu mi ago ensas bo en bag government nipa iwode ati ife onu eleyi to waye laipe laipe won ni gbogbo awon gileyin ogba tan duro pe eya e ma se protest lo e ma se wodi pe efe efe won ni owo ti won trace lara awon sponsors yi won ni lo bi 83 billion naira lele ti won ni owo ijoba apapo orilede Nigeria ti gba amo tan tun fe bi se amo o amo tan tun fe bi se o to won ni odo igbimo ti Tinubu ni ko ma ha owo fun awon omo ilewe ti won lanfani ati ran awon ni suku ti fe pada sile owo ti won pe ni net fund pe e ma ha owo e ma ya won loan won ni won so pe won ko owo lo won ni won so pe won ko owo lo ṣùgbọ́n ìgbìmọ̀ efcc ìgbìmọ̀ efcc náà ti donate 50 billion sí ọ̀dọ̀ netfund wípé ẹpin fún yunifásitì bíi mẹ́fà kan ẹpin sí 50 billion naira yìí bẹ́ẹ̀ bá fún yunifásitì bíi mẹ́fà kan ẹpin fún wọn lọ́tún ẹpin fún wọn lọ́sì ẹpin fún wọn wájú ẹpin fún wọn lẹ́yìn ẹ jẹ́ kí wọ́n máa mú owó ìkan wọn máa ro mọ́ra bí ìrọ̀rọ̀ wọn kan máa kan jẹ́ bíi kúlíkúlí o kẹ́gẹ́ bí wọ́n ní àjọ efcc náà ṣe ṣe pé a le ma wo yiran ati se iwadi ati ri pe confirm ni aba ati re derere looto ni won ko owo lo awon ton luti igbimo net fund ti se akoso ati ya omo ilewe giga university polytechnic iye college of education ni owo ti are ni kan ma ya omo ilewe ti o lafani ati sanwo lo sugbon ni bayi awa ajo efcc na aise alajetan o awa na ni ajesenuko awa fun yin ni awon owo kankan 50 billion ri e gba owo yi kẹyìn náà ro mọra ẹpin ìpínlẹ ẹkọ tẹ bá lè pin fún bíi mẹfà kan gẹgẹ bí ọrọ tó jáde ní ibi ibẹ yẹn ó di ìpínlẹ kano náà mú padà sí i sẹnitọ kan rèé ní ìpínlẹ kano sumaila kawu eléyìí tó sọ àwọn ọrọ kan lẹnu ọjọ mẹta yìí tó ní ẹwù ẹjẹ ń jẹwọ o sumaila kalu ló ń sọ ọrọ yìí sẹnitọ láti ìpínlẹ kano ní kínní oníṣẹ rí bẹẹ ti ń wò wáyé àwa tá a jẹ sẹnitọ ní nàìjíríà a mọ ń gbowó a mọ ń rí owó gan bẹẹ dẹ tó ní owó tàwa kọ kákiri o ṣé rémi tí mo dẹ ń wòye owó tí mò ń gbà lóṣooṣù ó lé ní 21 million naira tí mò ń gbà lóṣooṣù tó jẹ wípé sálárì tí mò ń mú lọ lẹkọọ tí ì máwọn àjẹmọnú kọọkan o ó ní tó bẹẹ ṣe ń wò wá ìbẹẹ dẹ ní owó tẹmí tó ń gbà kéré tẹ ẹ bá kan àwọn lọgàálọgàá tó jẹ sẹnitọ àwọn lọgàálọgàá lórílẹèdè wọn ni owó tí mi ń gbé lọ lóṣooṣù wọn ni ó mà ní agbára gan gẹ́gẹ́ bí wọ́n ní ọmọkùnrin tó ti fọ̀ọ̀fọ́ gbá ayọ́ gan yìí láti ìpínlẹ̀ kano yìí sẹnitọ sumaila kawu bó ṣe sọ̀rọ̀ yìí pé àwọn ń rí owó ó ní àwọn ń rí owó ẹ mọ́jà tanra àwọn pé kìí ṣe owó kéke báwọn bá jókòó ní mítìrì owó ni báwọn bá jájà mú bẹ́rù táwọn kọ̀ọ̀kan tó bá ń sọ́lẹ̀ owó ni jíjẹ mú àwọn ìjọba nígbè ìyàwó àwọn pò fẹ́fẹ́ lọ london ìjọba ni báwọn gan lọ mẹ́kà ìjọba ni ó ní gbogbo nǹkan yìí àwọn fi ń gba orí owó gan tá a bá dẹ̀ wo sumaila kawu yìí nínú ẹgbẹ́ òṣèlú new nigeria people's party nnpp ni ó ti wọlé gẹ́gẹ́ bíi sẹ́nitọ̀ ní ìpínlẹ̀ kano lélẹ́yìí tó dẹ̀ fi jẹ́wọ́ pé ẹ wò ó
kìí ṣe pé ọ̀rọ̀ kinní kan, àwọn ń rí owó, àwọn ń rí owó àtòun àti àwọn sẹ́nítọ̀ yòókù torí wọ́n ní sẹ́nítọ̀ ta ní lórílẹ̀‐èdè nàìjíríà wọ́n lọ bí 109 sẹ́nítọ̀ mẹ́sàn-án lé ní ọgọ́rùn-ún tó dẹ̀ ní àwọn ń rí owó òun ò lè parọ́ fún yín àwọn ń rí owó lẹ́yìn ẹ̀ àwọn gba 1.06 million ìyẹn ní aláwí pàmọ́ǹtì tí ò tí ì mọ̀ sálárì ẹ wo ẹ má jẹ́ ń dùnà pẹnu ẹ má jẹ́ ń pẹ́ lórí ọ̀rọ̀ yìí lédè kúkúrú sẹ́nitọ́ kíni káwù Sumaila Kawu ọlọ́mọdé ó jẹ́ pé ó ti fọ̀rọ̀ fọ́gbà yángan ọ̀rọ̀ tó sọ yìí kọ́mọ jẹ́ àkóbá àdábá fún un ìyẹn ní apá sẹ́ńtà igun bíbẹ̀ yẹn òkè ìgbìmọ̀ nnpc rèé wọ́n níṣẹ́ rí rìfáínárì nàìjíríà ti ń bẹ ní port harcourt ní rivers state wọ́n ní ìgbìmọ̀ nnpc ní ẹ̀gbọ́ kò tí ì yá kò tí ì rẹ́dì iṣẹ́ ṣíṣe níbẹ̀ ò tí ì tó àsìkò bẹ́ẹ̀ ni àwa gan fọkàn sí o gẹ́gẹ́ bí àjọ nnpc àjọ tí ń mójútó epo rọ̀bì lórílẹ̀‐èdè nàìjíríà yẹn the nigeria national petroleum company wọ́n ni wọ́n ti sọ̀rọ̀ wípé ẹ wo pé ṣèbá ní rìfáínárì kan ní port harcourt kí wọ́n ṣí òun náà wọ́n ni kéèyá o kéètì ẹ̀ tí ìbáyé àti bẹ̀rẹ̀ iṣẹ́ kankan gẹ́gẹ́ bí olórí ìgbìmọ̀ yẹn mẹlẹ kyari bí bàbá ti ń sọ̀rọ̀ wípé ẹ fún àwọn nígbà díẹ̀ bàbá dẹ̀ wo kyari yìí ló sọ̀rọ̀ lọ́dún 2019 ní ọdún bíi márùn-ún sẹ́yìn pé nnpc máa dìrífà gbogbo rìfáínárì ti ń bẹ lórílẹ̀‐èdè nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ àná ìyẹn muhammadu buhari ṣùgbọ́n láti ìgbà náà ti sìn wọ́n ní ààrùn ẹ̀jẹ̀ ààrùn mìíràn àgbọ̀n kankan àjẹ kankan àárín kankan gbogbo kíni gbogbo ọwọ́ ló dé kíni ló dá yáúyá gbogbo ojú ló funfun báláúbálá gbogbo nǹkan ló kílẹ̀ táwọn àlá ìlà ìlà ńlá muhammadu rasulu láì ọlọ́run mẹ́ta lọ́kàn bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ eríwo yàyàgbó àyà tọmọ tó dé kàsà tó ju gbogbo ẹ̀ lọ gẹ́gẹ́ bí mẹlẹ kyari bó ṣe sọ̀rọ̀ pa rìfáínárì nàìjíríà ní port harcourt nìyẹn wọ́n ní ìyá ìrẹ́dì olórin kan rèé ṣèwọ́ṣèwọ́ ilé ìtẹ́ pé olójú àánú ni lórí ẹ̀rọ ayúkárabíàjèrè tá a mọ̀ sí chike ẹ ti rántí chike ilé ìtọ́ bá mohbad kọrin ayéyé ẹ ti rántí orin yẹn wọ́n ní chike rèé tó pín ₦1 million rèé wọ́n ní chike mọ̀ sẹ́ndí ₦1 million sí ẹnìkan lórí ẹ̀rọ ayúkárabíàjèrè wọ́n ní ẹni ọ̀hún sọ fún chike wípé wò ebi ń pa mí ìyá ń jẹ mí chike ràn mí lọ́wọ́ wọn ni ọmọkùnrin ọ̀rọ̀ tó sọ ní chike ní ebi ń pa yín àwa náà mọ̀ ẹ̀mọ́ bínú àmọ́ ṣe manage tí n bá fún yín wọ́n ni ẹ̀ manage ẹ̀ bó ti sẹ́ndí ₦1 million sí yẹn nìyẹn tó dẹ̀ ní ọ́yá ẹ máa fi sọ̀rọ̀ àdìjà yín ẹ máa lo owó yẹn ẹ lò ó sí gẹ̀ ẹ lò ó sí gbogbo ara ní báyìí ọ̀jì ṣe pé ń dúró ń bẹ̀ yẹn torí pé àwọn ọ̀rọ̀ yẹn tatémẹ́ǹtì kan bẹ́ mi bí ẹjẹ́ ń gbá ogbẹ̀ sí lára kó fi ṣe kéde kó fi balance kó balẹ̀ sí aga ẹ̀gbọ́ fídíò kan rèé délé tí wọ́n ní àwọn bígẹ̀ kan rèé tí wọ́n ń ná owó yàfùnyàfun tí wọ́n ń ná owó níná ní night club níná wípé bí igi owó yẹn ń bẹ nínú yàrá wọn wọ́n ní fídíò fọ́nrán yìí ni wọ́n fi sórí tiktok àti instagram níbi tí wọ́n ti rí àwọn obìnrin ọ̀dọ́ kéékèèké tí wọ́n dẹ̀ wo aṣọ ọ̀gbà ló dédé pé aṣọ ọ̀hún olówó ńlá ni tí wọ́n dẹ̀ ń ju owó ní bọ́ndù pẹ̀lú bílù ṣe le tó wọn ní àwọn obìnrin lásánlàsàn bọ́bá ti ẹ̀jọ́kùnrin á ní yàwúyàwù ni wọ́n kí ni tàwọn obìnrin náà ti ń ṣe yàwú ni àbí wọ́n ti ń dọ́gbọ́n sí òògùn owó nǹkan ṣólẹ̀ wọ́n ní ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yìí kò tí ì yí ẹnìkan o wọ́n kàn rí àwọn ọmọbìnrin ọ̀hún ní night club lálẹ́ wọ́n dẹ̀ ná owó ọ̀hún ní agbára débi wípé kò sẹ́ni tó fẹ́ wo fọ́nrán yẹn tó fẹ́ gbé epo ńbẹ̀ mọ́ lápá abẹ̀ yẹn olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú labour party lọ́dún tó kọjá tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ anambra ìyẹn peter obi ti ṣàbẹ̀wò sí mọ̀lẹ́bí peace square ìyẹn okoye peter paul pẹ̀lú jude okoye àwọn olórin ṣèwọ́ṣèwọ́ àgbà ọ̀jẹ̀ta mọ̀ láti ìgbà yẹn wọ́n ní lójúpọ̀nà wípé àwọn peace square mọ̀ tó ti ń jà padà ìjà ilé ìtàn tiẹ̀ wá ń jà yìí wá lágbára ju ti tẹ́lẹ̀ lọ ṣe mọ̀ wípé bí ọdún kan sẹ́yìn àbí mélòó sẹ́yìn ni wọ́n bá wọn parí ìjà lélẹ̀ tí wọ́n ti ń jà láti bí ọdún mélòó kan wípé tọ̀ aláàjọ ọkọrin pọ̀ mọ́sẹ̀ ìbejì ni wá lóòótọ́ ìyá kan náà bákan náà ló bí wà mọ́ ìhàyìn láàjọ pínyà léyìí tí àwọn èèyàn dẹ̀ kẹ́ fi pé obìnrin ìyàwó kálukú ló di ló fa wàhálà sínú ọ̀rọ̀ yìí ṣùgbọ́n wọ́n padà reunite wọ́n padà di ọ̀kan náà padà
ti ole to je pe ko lanfa ni ati pe ti won tun fi ja bayi o won ni Peter ati Paul tun ti bara won ja ije yi ti e wa ni agbara ori ero ayelukara bi ajere ni won tin fun awon ni ohun buruku ti won den soro buruku si ra won bi eyi pe ore atore ni won abi won kan pade ara won ti e le mo pomo iya omo baba ni won pe beji ni won won ni oro buruku ni won fi ranse si ra won lori ero ayelukara bi ajere pelu epe eyi ni Peter obi bi wa lo visit won le to fi n bu egbon won yen ju oko yi pe egbon iya agba iya ni wo yi na iwo yi gan o wo egbon gidi be yen ba ni wo nkan bayi to ba je pe oni won laburo to de sele bayi la ka ori ti ebi egbon lo ye ko fi to lele ti won ni Peter obi soro sugbon baba o so loro ja o de ro won pe in gbodo gbo pepepe to n jamo leyin pe ba ija bayi pankere gidi ni won ra wa tin de feyin yin se bi o se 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 oju ni be yen to e je mo bi eleyi se lo bu titi oni tori pe iroyin aja balẹ ti mo pe ko du ko gbo gbo olorun ba ni fun ni amo soki bayi obi ogeni yi ba tin lo long tin fa go yen ko ni adun aroma be ti sa lo niyan o sugbon idamu e bojo ke bo se ni kokan ni mo ira e ti mo we mo se wa pe amo yo bi ojo amo se kini amo tan bi irawo ta de mo le ru kosu bi osupa ni idamu wa ni beyin ti e ngbo te nwo e kan ba wa subscribe sori YouTube wa yen Sanfatis Radio TV e subscribe ke share ke comment ke like ke mo pe dudun bayi ni osan nso ni ayin e wo awon arambara kan bo lori kan ni YouTube Sanfatis e mo kanju abide mi isuf na loruko mi lo mo sokun ko gbohun le omo nipa le ilu omo le tejoba omo yan oboka re yan abara funfun oka abara mi ni joburi buri be bu won ti won tin ko aji a mo mi nilu island UK ma ja mo mi eja sowo eja sola eja si daada nu aye e wo be ke se lo odabo.